Olúwa Damilola, Damilola, ó kú ọjọ́ bí o. Mo ní ìgbádùn ọdún kan ní. Bá jẹ́ ṣeré o, bá jẹ́ ṣe wàwà, kí mo èlé bàbá tó bí ọlọ́mọ. Mo ní bó wẹ̀ mọ́ kó jí ìwé ló pọ́lé o, bá wà fẹ́ mọ̀ jù kó jí ìwé ní sàárẹ̀. Bí aya Ibrahimo bá ti jíire ṣe bá bùṣe o. Ǹjẹ́ ta ni mò ń pòrí o? Alájọkẹ́ Àdíjà túná ní ńlẹ́ ọmọdé wálé. Mẹ́bí wọ́n lọ́mọ Ẹ̀gbá ọmọ lọ́gà, ọmọ Olúgbọ́n jọbí, ọmọ Lísàbí agbóngbò àkàlà, ọmọ Málákè ìjọbí, Ẹ̀gbá orò tí múnámúnámú. Ẹ ò mọ̀ pé bí wọ́n ṣe ń ṣe ní ìlú Mẹ́kà ni wọ́n ṣe ń ṣe lóde Ẹ̀gbá Láké. Wọ́n mọ̀mí Zamzam nílùú Mẹ́kà, wọ́n mọ̀mí Odógún lóde Ẹ̀gbá Láké. Wọ́n gàfá ní Mẹ́kà, ẹ̀yin Olúmọ lóde Ẹ̀gbá Láké. Ẹ̀yin lọ́mọ Olúmọ, ọmọ Ẹ̀gbá wo yáyá. Ìgbà ọdún kan ní. Kò pẹ́ láyé bí mo pẹ́ ṣe ń pẹ́ láyé. Àdàgbà ohùn mi ní tòsí. Wàá dàgbà wá dògbò. Ikú kíkú kan ò ní pa ọ́ láyé. Ohun máa ní ìròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. It's still became a lock me need a scorpion. Just wanna wish you happy birthday to you. Happy birthday to you.